sì tún kú palẹ̀ mọ́. أبقاكم الله. Ata Ramadana. Ata أتى Ramadanu. رمضان مزرعة العباد. Má jẹ́ káyà rẹ̀ já ìtàn ní bọ̀ náà ló dé. أتى Ramadana dé. مزرعة العباد. Kí ni wọ́n fàjáyà fún ọ? Àwọn táwọn لتكون kan débi pé wọn à ní jáyà mọ́ láyé bá ní kú dé kó máa bọ̀ náà ni. الله. Àwọn á ní Ramadana dé. Bíbí rẹ̀ wá ń ga. Kí ni ń ga sí? مزرعة العباد. Ó dé náà nù ni. الله. Ata Ramadanu. رمضان مزرعة العباد. Àfáàbọ̀. Nítorí tí wọ́n fi ní ó gba àwẹ̀ tọ́lọ́run fi ṣe lọ́rọ̀ àyàn fún ọ. Nítorí ara rẹ ni. لتطهير القلوب من الفساد. Nítorí kó bá lè fọ ọkàn rẹ àwọn ọkàn mọ́ الله. níbi àwọn aburú níbi àwọn àbàjẹ́ الله. èyí tó ti fọṣù mọ́kànlá ṣe. Ọlọ́run wá fi àwẹ̀ oṣù kan fọ oṣù mọ́kànlá mọ́. تطبيقه Ètí wọ́n fi ní ọgbà ẹwẹ̀ nú ni. قولا وفعلا. Àwọn náà ti ń bọ̀ má ṣàbòsí ara ẹ o. Ojúṣe rẹ nínú Ramadana. قولا Dágun jó pé lọ́rọ̀ tó máa sọ gbólóhùn rẹ máa sọ̀rọ̀ tó dáa nínú Ramadana. وفعلا. Máa hùwà tó dáa nínú Ramadana. وزادك فتغيظ للعباد. Dágun àwẹ̀ náà lọ́wọ́ wẹ̀ Ọlọ́run gbogbo àwọn àfáà tí wọ́n ṣiṣẹ́ nínú Ramadana yìí Ọlọ́run dágun má jẹ́ ó rẹ̀ wá. آمين. Má jẹ́ ó rẹ̀ ìmánì wa. آمين. Má jẹ́ ó rẹ̀ àlàáfíà wa. آمين. Má jẹ́ ó rẹ̀ àrísìkí wa. آمين. Ọlọ́run àbíọ́ bàbá wa bàbá Lágége أدام الله حياته. pẹ̀lú gbólóhùn tá a fẹ́ wí. Mọ́sà bá wa fún wọn lókun àti agbára. آمين. Bá wa fún wọn ní àlàáfíà آمين. tí wọ́n lè fi bá wa gba Ramadana yìí. آمين. Ọlọ́run o. الله. Ọlọ́run o. الله. Ẹni tí wọ́n gbígbàdúrà ṣe wá dákẹ́ báyìí. الله. Pariwo Ọlọ́run kó hó dáadáa. الله. Gbogbo ẹni tí inú rẹ̀ bá ń dùn àbára rẹ̀ bá ń yá. bẹ́ẹ̀ni. Ipe kí bàbá Lágége má bá wa gbà wẹ̀. Àbí kí wọ́n má ṣe tafsiri. Ọlọ́run má jò síra rẹ̀ táwọn ò tán. آمين يا الله. اللهم آمين. Àfẹ́ mọ̀ wọn o. àfẹ́mọye wọn. Àfẹ́ mọ̀ iye wọn. Wọ́n súnmọ́ ni àbí wọ́n wà lọ́nà tó jìn. Gbogbo ẹni yóò tí ń bá ń rò ó àbí ń sọ àbí ń dì í yá ọwọ́ ti tẹ̀ ẹ́ Allah. kò ní gbàwẹ̀. Alhamdulillah. Gbogbo ẹni tí ń bá ń dunú síbà ní gbọ́n bàbá Lágége nú àwẹ̀ yìí. Allah. Ọlọ́run má dùnnú táwẹ̀ yìí tán. Àmín. Ọlá Allah! Allah. Allah! Allah. Allah! Allah. Bàbá náà ní mo tún jẹ́ fún wa lálàáfíà tó ju tàtẹ̀ ìwá lọ. Àmín. Àlùbáríkọ̀ ọlá gbogbo àwọn ẹni rẹ̀ tí wọ́n ń tọrọ fún wọn bẹ́ẹ̀. Àmín. Wọ́n lá ń tí wọ́n ń ṣe. Àmín. Ramadana ní ó dé yìí. Òun la fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ọlọ́run dákun, wọ́n náà jánu rẹ̀ sókè dáadáa. Wí bẹ́ẹ̀ bí Ramadana bá ń bọ̀ báyìí. Abqakum Allah. Àwọn èèyàn máa ń kú. Gbogbo ẹni tí ń palẹ̀ mọ́ Ramadana kò ní Ramadana máa bá láyé. La ilaha illallah. Ẹlòmí àsàárẹ̀. Ramadana ń bọ̀ ní òkú. Allah. Ẹlòmí ò ní sàárẹ̀. Ramadana ń bọ̀ ní òkú. Allah.
ọjọ́ ásámú lẹ́lòmí òkú àsùbá àkọ́kọ́ lẹ́lòmí òkú Allah. tó o bá fẹ́ kúnnú ramadana yanu rẹ sókè dáadáa lọ́gbà Allahumma ballighna ramadana. Allahumma ballighna Ramadana. náwó rẹ sọ ikú ló fi ń sáwàdà báyìí náwó rẹ sókè dáadáa lọ́lọ́ lè mà pọ̀ síríọ́sì pé Allahumma ballighna ramadana. ballighna Ramadana. Allahumma ballighna ramadana. ballighna Ramadana. ọdún méjì ìyá àlùbáríkà kan ó dìde ó lè jí ọmọ rẹ̀ má kó bá mi má kó bá mi. náwó rẹ sókè dáadáa Allahumma ballighna ramadana. ballighna Ramadana. ọ̀rọ̀ ń tọ́ ọba fẹ́ lábẹ́rẹ̀ bó ti gbàwẹ̀ yìí tí ó fi jẹ́ rọrùn ọlọ́mọṣà sí Àmín. ọlọ́run àbíọ́ni. ìta gbọ́ tá a fi soríire ni ojú àgbọ̀nù ramadana yìí. Àmín. ìta rí tá a fi rí yọnu rẹ ọlọ́run ni ojú àrí. Àmín. ìta sọ tá a fi pàdé ìkẹ́ rẹ ni ọmọṣà ṣe fún wa. Àmín. ọlá ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam.